Pé àtúnkù bójú ọjọ́ ṣe rí ní location tí a bá wà. Mo ní gbogbo ìgbà tí àsìkò àtàyè bá ń gbà wá náà la máa fi ṣe ọ̀rọ̀ tá a máa fi bára wa discuss nípa ìdí tí a ṣe fẹ́ takú sínú Nàìjíríà tí kò ṣiṣẹ́. Bí gbogbo wa ti ṣe mọ̀ lórí ìkànnì wa yìí, ìkànnì tí ìbéèrè la máa ń béèrè, a dẹ̀ fẹ́ káwọn èèyàn dá wa lóhùn torí ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tí a ṣe ń bi àwọn tó jẹ́ adarí wa, tó jẹ́ àwọn olóṣèlú, ṣe ni wọ́n ń sá, kò fi dá wa lóhùn. Lákọ̀ọ́kọ́, mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè, bàbá tí ó wo ìní, bàbá tó wọ̀la, bàbá tó wo ọ̀nkán torí pé inú ìgbèkùn ni gbogbo ọmọ Yorùbá ń lọ bá ṣe ń lọ báyìí. Lótìítọ́ ọ̀pọ̀lọpọ̀ wọ́n gbà fún bàbá yẹn. Ìdí tó dẹ̀ ṣe gbà fún bàbá Akíntóyè kò tí ì yá wa torí the more tí a bá ń pariwo pé ká wà ní Nàìjíríà, the more problem ló máa create fún wa lénìí àti lọ́la. That's the reason tí àwa ṣe gbà fún bàbá Akíntóyè. A gbà fún wọn tán yányán, kò sí méjì mẹ́ta nínú ẹ̀. Nígbà tá a wá gbà fún bàbá Akíntóyè, kí nìdí tá a ṣe gbà fún wọn? A gbà fún wọn nítorí pé bàbá yẹn ní tá bá wo ibi tí ìran Yorùbá ń lọ lénìí, àti wọnú ìparun lọ. Tá bá dẹ̀ tètè reverse torí tó bá ń drive, tó bá rí pé ibi tí sat-nav ń gbé ẹ lọ àbí ibi tó ń lọ yẹn kò sọ́nà ń bẹ̀, o ní right láti reverse mọ́tò yẹn kó turn around fún ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ń drive àtẹni tí kò drive. Kódà bó bá jẹ́ ọ̀kadà náà ló ń gùn, bó jẹ́ bicycle ni, kódà bó jẹ́ ẹsẹ̀ ló fi ń rìn. Wọ́n á ní bíyàn ṣá bó bá mọ ibi tó ń lọ, wàá ṣà mọ ibi tó ti ń bọ̀. Ṣé níbi tílẹ̀ ṣú dé yìí, àìtí mọ ibi tí a ti ń bọ̀? Gbogbo èèyàn ló mọ̀ pé separation nìkan ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni ẹ parọ́ bàbá mi, Olúwaṣọlá Ṣónẹ́yẹ. Separation yẹn tá wá ń béèrè fún, ó wá ń dàbí ìgbà tá à ń béèrè fún kan tó pọ̀ ju ẹnu wa lọ. Ṣe ni separation wá dàbí ìgbà táwọn kan rò pé bóyá à ń pe ogun wá sílẹ̀ Yorùbá. Separation òun ni the option tó wà lórí table. Akúkú ti ṣe election láti 1999, so a ti gbìyànjú nínú Nàìjíríà. A ti ṣe Nàìjíríà láti 1960, a ti gbìyànjú. So bá ṣe ti wá kí bàbá Akíntóyè, a wá lọ bẹ́ẹ̀ a kí Ọ̀túnba Adémọ́lá. Àwọn gẹ́gẹ́ bí ṣòrí bó ṣe wọ́n ti múná lọ báyìí o, wọ́n ti múná lọ. Nàìjíríà ni mo wà lọ́wọ́ báyìí, so iná yẹn ti lọ nísìn. Tí bá fẹ́ yẹ kọ́ mo dé up nepa, mo mọ ti máa ṣe, but for now ìwọ máa wò mí báyìí torí pé inú òkùnkùn tá a wà bó ṣe rí gangan náà ni. Ẹni tó bá dẹ̀ wà nínú òkùnkùn, ò ní mọ̀ bóyá pátá ló máa gbé ni, bóyá kọ́ọ̀pù ló máa gbé ni, kódà o lè lọ fi ẹsẹ̀, o lè lọ fi gúnṣò nínú òkùnkùn. So inú òkùnkùn ni gbogbo wa wà báyìí. This is the Nigeria tí a ti wà nínú ẹ̀ for 63 years. Bàbá wa Ọ̀túnba Adémọ́lá tó jẹ́ deputy YSDM, tá a mọ̀ sí Yorùbá Self-Determination Movement, àwọn náà fọwọ́ kún bàbá wa Professor Adébánjí Akíntóyè. Wọ́n ní kí ó ṣe kí ni, wọ́n ní ká jọ polongo fáwọn ọmọ Yorùbá ìtàn pè ní separation. Separation ò mean pé àní ní neighbors, àní láwọn tó máa jọ bá wa gbé nínú ìlú, but gbogbo àwọn ọmọ Yorùbá ní no, ẹ jẹ́ ká wà nínú darkness bá ṣe wà nínú ẹ̀ báyìí. Ṣe rí pé yín náà rí mi lọ títí mọ́ báyìí. Tí bá fẹ́ kẹ́ rí mi, mo mọ ti máa ṣe, but ẹ má ti worry nípa yẹn. Now alàgbà kan tó wá dìde, alàgbà yẹn là ń pè ní Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ìhun wá fún wa ní ọ̀nà tí a fi lè wà nínú ibi tí a ti wà, àmọ́ ká ti wà nínú darkness báyìí. Nígbà tí Ìgbòho wá dìde, òun wá ṣe kí ni, ó wá lọ báyìí, ó lọ báyìí, ó bẹ̀rẹ̀ sí pariwo, ó wá mú brightness wá. Ìgbòho wá dé, kàkà káwọn ọmọ Yorùbá wá sọ fún Ìgbòho pé eléyìí tó ń fún wa yìí
ṣó máa stop insecurity ó ní bẹ́ẹ̀ ni. Ṣé ilẹ̀ Yorùbá máa lè grow in economic wise ó ní bẹ́ẹ̀ ni. Ṣé a lè close the border wa fún àwọn terrorists tí wọ́n ní máa yọ wá lẹ́nu ó ní bẹ́ẹ̀ ni. Àwọn kan wá disagree pẹ̀lú ẹ̀. Wọ́n ní bí border wa ṣe open yẹn ó pé wa tí àwọn tó ń dáràn tó ń wọlé. Ṣẹ́yìn ò mọ̀ pé the more tí a bá mọ àwọn tájọ́ ń gbé nínú ilé, the more ló máa ṣe àkóbá àdábá fún gbogbo ohun tó lúkálukú wa bá ń ṣe. Nínú ẹ̀ wá jí wa gbé, nínú ẹ̀ wá destroy economy wa directly and indirectly. Nínú ẹ̀ wá make sure pé àwọn tó wá fẹ́ wa láya wá fẹ́ wa ní àwọn ọmọ wa tó bá wá dọjọ́ iwájú tí Fúlàní bá náà fẹ́ jẹ gọ́vnà Lagos State kí lẹ máa ṣe sí? Tí Fúlàní bá náà fẹ́ jẹ gọ́vnà Ogun State kí la máa ṣe sí lọ́jọ́ iwájú? Ìjà tí ń ronú lọ bẹ́ẹ̀ àbí a kàn ń wò pé wọ́n kàn jáde lórí social media wọ́n ń pariwo kí ló rí tẹ́ ń pariwo tó yìí? Àwa tí ń wo the future tó ti wà stock nínú ibi tó ń pè ní Nàìjíríà nísìn. We want a better opportunity. We want a future that the Yoruba people mo ṣe kúrò lọ́dọ̀ cousin mi wà látà láìpẹ́. Mo sọ fún yín pé tí wọ́n bá rí wà látà ní ibi tí iléeṣẹ́ tó ń bá ṣiṣẹ́ ní UK tó bá rí níjọ́ kan iléeṣẹ́ yẹn máa dàrú nìkan tó ń manage. Nígbà tí mo débẹ̀ property yẹn I haven't been there for a very long time torí iṣẹ́ Yorùbá Nation yẹn. I've been very busy. Nísìnyí mo ṣe ní time díẹ̀díẹ̀ torí project èmi náà ń ṣe lọ́wọ́lọ́wọ́ láti lè fi move around. Mo wá dọ́dọ̀ wà látà. Building tí wà látà ti ń ṣiṣẹ́ wọ́n ṣe parí building yẹn wọ́n renovate 45 million pounds sterling ni wọ́n fi renovate building yẹn 45 million. Ṣó mọ̀dí tó ṣe renovate building yẹn? Kò ń ṣe pé building yẹn kò ṣiṣẹ́ mọ́ fún purpose. Mo ní láti sọ iṣẹ́ wo ló ń ṣe nínú building yẹn kò necessary. Okay? Ẹ̀yin kàn mú díẹ̀ nínú nǹkan tí mò ń sọ ká fi translate sí Nàìjíríà torí èmi máa ń like practical. Nígbà tí mo débẹ̀ mo ní wà látà ọmọ building ti yàtọ̀ gan-an because mo mọ̀ gbà tó ń kọ́ building yẹn tó ń tún kọ́. Ó ní ṣé mo mọ̀ pé 45 million pounds ló dúró yẹn nísìn. Nínú pé wọ́n ṣe parí building yẹn at 45 million máa gbọ́ o wọ́n tún ná approximately 1.2 million pounds sterling láti tún fi rectify problem kan sí méjì kò dẹ̀ tí tán níbẹ̀. Now nǹkan kan tó wá jọ mí lójú níbẹ̀ ni pé ó wá ní kí n wo ibi tó tilẹ̀kùn pa yẹn ó níbẹ̀ ni transformer wà. That building itself has its own transformer tó ń lò. Mo wá ní èmi àti ẹ̀wá ń dàpárá. Mo wá ní that is àwọn transformer táwọn olóṣèlú tó máa rà sádùúgbò. Èmi wá ń bèèrè pé ṣé òun kan ni transformer máa ń ṣe? Oníṣẹ́ mo mọ̀ pé òun ló máa ń stabilize iná because iná tó ń bọ̀ lórí títì ọ̀dọ̀ wọn yẹn transformer ló máa kọ́kọ́ stabilize kó tó gbé wọnú building tiwọn. So if a building máa farabalẹ̀ kó gbọ́ mi o. If a building in UK, one building ni o but is a massive building. Nígbà tí mo ní wọ́n renovate nǹkan fún 45 million. If that building is now using its own transformer and ìwọ wá ní ká lo the same transformer tí ilẹ̀ Yorùbá ń lò, òun náà ni kí Haúsá lò, òun ni kí Ìgbò lò, òun ni kí gbogbo àwọn ẹ̀yà tó ń bẹ nínú Nàìjíríà. You want us to be using the same transformer? Kò dẹ̀ ní sí spark. Ṣé o mọ̀ pé each time tí a bá kanra wa a máa explode, a máa spark. Ìyẹn lẹ ṣe ń kanra mọ́ Ìgbò ní Lagos State. Ìyẹn lẹ ṣe ń kanra mọ́ Haúsá nítorí pé tó bá gbé tòmátò wọn dé nísìn àbí tó bá gbé wá ṣe la máa pariwo Koiki ẹ má dogun lẹ́ o, kí la máa jẹ báyìí, tẹ bá ti dá wàhálà lẹ̀ tòmátò málà tá à ń jẹ yìí wọn ní kó wá mọ́. Kò jẹ́ kí brain wa lè open nítorí pé Ìgbò
àtàwùsá number one a kì í ṣe elédè kan náà, ẹ̀yà wa ọ̀tọ̀ọ̀tọ̀, culture wa ọ̀tọ̀ọ̀tọ̀, ìṣesí wa ọ̀tọ̀ọ̀tọ̀, a dẹ̀ mọ́ra wa rí, a ṣe kí ni a mọ́ra wa rí. Bọ̀ tó bá jẹ́ a bá tètè stọ́pù ìtàn pè Nàìjíríà nísìn, a wá lọ dá ní transformer tiwa. Iṣẹ́ wo ni transformer máa wá ṣe? Àwa mú transformer yẹn, a bẹ̀rẹ̀ sí transform ilẹ̀ Yorùbá, a sọ di ẹni tí wọ́n ń pè ní ìgbàlódé. Now ẹ jẹ́ ká padà sórí project yẹn. If a project tí wọ́n ṣe parí at 45 million pounds sterling, number one, kí lẹ rò pé wọ́n ṣe change project yẹn tó lo new project? Ẹ bá mi fọ́ sínú comment section. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń wọlé. Ẹ má ká máa dárúkọ àtútù wà nínú darkness. Bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn. Bó ṣe máa mú lọ because transformer tá à ń lò òun ni the same transformer tí wọ́n gbé fún Igbo, òun ni the same transformer tó gbé fún Hausa. Àìtí lo an independent transformer. Níjọ́ tá bá ti lo independent transformer, we will be able to improve and have a better opportunity. But what we are doing is, gbogbo wa ṣẹ́rí tí bá jọwọ́ báyìí transformer yẹn a tún dáná padà. Àwa ń jí transformer ara wa lò, Igbo máa jí tiwa lò, àwọn á lọ gbé fake product wá sílẹ̀ Yorùbá, àwa náà máa ṣe kí ni àárà lọ́wọ́ wọn, àwa náà mọ báwa náà ṣe ń ṣe jàǹbá fún gbogbo wa jọ ń ṣe jàǹbá fúnra wa nínú Nàìjíríà. Olúkálùkù ẹni tí ó wá jẹ́ alágbára ló máa jẹun ta. We don't want that kind of system. Ẹ jẹ́ ká padà sórí project ibi tí Wàlátà ti ń ṣiṣẹ́. Mo wá bẹ̀rẹ̀ sí wo gbogbo building yẹn, mo bẹ̀rẹ̀ sí access ẹ̀ because mo mọ bí building yẹn ṣe rí tẹ́lẹ̀. Now reason tó ṣe improve building yẹn is for equality and better opportunity. It is because building yẹn máa lè fún wọn ní tìgbàlódé. Nítorí bí building yẹn ṣe wà tẹ́lẹ̀ kò lè fún wọn ní tìgbàlódé. Wọ́n nídìí láti number one, ṣe rántí pé mo ní wọ́n fún wọn ní new transformer. Gbogbo wiring ní building yẹn nísìn wọ́n ti upgrade ẹ̀ because iṣẹ́ tí building yẹn ń gbé nísìn ó yàtọ̀ sí in tó ń gbé tẹ́lẹ̀. Ṣe rántí pé níjọ́ kan wà mo ṣe program tí mo ní Wàlátà ní wọ́n ní problem pẹ̀lú iná. After tó ti parí project yẹn ni o, wọ́n sì tún ní àwọn problem kankan. Wọ́n wá wonder pé building tí a ṣe renovate, kí ló dé tí a ṣe ní a bit of problem? Wọ́n wá bẹ̀rẹ̀ sí diagnose it because like I said, iṣẹ́ tí Wàlátà ń ṣe, iṣẹ́ tí wọ́n lè avoid. Kódà tó bá lọ holiday, wọ́n sì máa ń bẹ̀ pé kókò mú phone kan dání táwọn bá ní problem. That is the value asset tí wọ́n fi train ẹ̀. Òun fúnra rẹ̀ wọ́n ti ná over 1 million pounds lé lórí fún training látijọ́ tó ti wà níbẹ̀. Plus àwa nísìn àwa ní ká upgrade. Tá bá dẹ̀ máa upgrade, ṣé a fẹ́ renovate Nàìjíríà kó lè favour wa ni àbí ká fọ́ gbogbo ẹ̀ ká break it down? Which one ló pé wa ń bẹ̀? Èwo gangan ló pé ọmọ Yorùbá? Ṣé ká renovate building yẹn? Ó yá ẹ pàṣẹ bíbà ẹ̀, ó yá ẹ kùn bíbà ẹ̀ lọ́dà. Ìyẹn la fi máa ṣe. And that is the mess tó ti ń ṣe for how many years till date? Rather than break the whole building down and build a new one, àwọn ọmọ Yorùbá ní no, Koiki àfẹ́ yẹn. Since tí a ti láwọn tó ń ràn ní ilẹ̀ Yorùbá fún wa, ẹ jẹ́ ká máa renovate mọ́ra wa lára. Àwa renovate ilẹ̀ Yorùbá mọ́ra wa lára láti cut out láti 1960. Let's say from 1999. Tó bá jẹ́ pé àwọn ilẹ̀ Yorùbá, àwọn governors wa, wọ́n wà very honest, wọ́n dẹ̀ wà very loyal pẹ̀lú wa. By now, ó jẹ́ ká ti ní proper improvement ju bá ṣe wà nísìn lọ. Kí làwọn improvement a máa kọ́kọ́ rí? Our well-being should have been well taken care of. Òun ni number one priority any government around the world.
government tó o bá ti take care well-being yín pé nǹkan kan ṣe wò kíní èyí tí mo jẹ kò lélẹ̀ potato chips ni wọ́n bake nínú oven ni £1.75. Now potato chips yìí ọmọ kí mi like practical kó tó a sì máa padà sórí project 45 million yẹn o kó tó di pé ó máa di jíjẹ kó tó di pé ó máa di jíjẹ báyìí ó wà yìí table ṣé o mọ̀ pé ẹyin ni mo lò láàárọ̀ èyí tún yàtọ̀ nísìn. You must have a government that will defend and protect every part of Yoruba land for us to grow potato. Now tí lè grow potato báwo lèmi ṣe lè order lọ́wọ́ yín tí bá ní Mr. Tọ́pẹ́ ní ọ̀la o mo ní buyer tó fẹ́ ra potato in large quantity ǹjẹ́ lè supply mi nítorí máa kọ́kọ́ sọ ní Mr. Koiki a lè supply yín o but ní product yẹn nílẹ̀. Why do we have land? Kí ló dé ta ní ilẹ̀ tí a lè grow potato fún jíjẹ? Kódà tó bá jẹ́ pé ilẹ̀ wa kò ṣe grow potato, technology ti débẹ̀ lénìí, we can bring every materials ká pump ẹ̀ sórí ilẹ̀ yẹn ká make sure pé irrigation wà níbẹ̀ ká make sure pé ẹ̀yin kankan Mr. Adéwálé nísìn yìí tó ṣe jókòó sálẹ̀ mọ́ṣọ́ yẹn máa dá padà lọ sí Kwara State train ẹ̀ a máa wa tractor a máa control ẹ̀ a wá gbin potato a wá pọ̀ rẹpẹtẹ àwọn tó máa ṣan potato yẹn machine náà ni o a kàn máa automate ẹ̀ àwọn tó máa slice ẹ̀ títí tó máa fi di jíjẹ. Now for 25 years what our governors have done is wọ́n wá bẹ̀rẹ̀ sí manipulate gbogbo wa wọ́n máa sọ fún wa pé lóòótọ́ à ń ṣe democracy but ilé ta wà nínú ẹ̀ tó ń pè ní southwest ó ti wà battered gan ó ti wà damage so ní ta máa ṣe ni pé lára damage yẹn a máa renovate ẹ̀. Mo wá ń bi ọmọ Yorùbá lọ́sàn-án ẹ̀kọ́ sínú comment section ṣó possible pé ká renovate Kwara State nínú Nàìjíríà ṣó possible ká renovate Kogi State nínú Nàìjíríà ṣó possible ká renovate Ondo State wá ọ̀tá ṣe wà nínú Nàìjíríà ṣó possible ká renovate Ekiti State wá ọ̀tá wà nínú Nàìjíríà ṣó possible ká renovate Ọ̀ṣun State wá ọ̀tá wà nínú Nàìjíríà ṣó possible ká renovate Ọ̀yọ́ State wá ọ̀tá wà nínú Nàìjíríà ṣó possible ká renovate Ogun State wá ọ̀tá wà nínú Nàìjíríà ṣó possible ká renovate Lagos State. For 25 years mo kíyà tó bí mi lọ́mọ àwa renovate ilẹ̀ Yorùbá wá àtàwa nínú Nàìjíríà. Now kí ló wá dé tí kò tó gbogbo wa jẹ? Mo kíyà wa Ìfẹ́ Agbẹ́milékè mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa mo kí gbogbo ẹ̀yin girama gbogbo ẹ̀yin olólùfẹ́ Koikimedia. Kí ló wá dé tí after 25 years of a non-break of democracy kí ló dé tílẹ̀ Yorùbá tó ń pawó wọlé from many resources kí ló dé tí a ṣe ń struggle láti lè survive? Now ẹ jẹ́ ká padà sórí project ibi tí wà látà tí ń ṣiṣẹ́ is a £45 million project wọ́n ti parí ẹ̀ some few years back but èmi ò tí ì rí for a very long time but mo ní privilege láti rí bẹ́ẹ̀ yẹn lénìí. So lákọ̀ọ́kọ́ wọ́n kọ́kọ́ fọ́ gbogbo building yẹn wọ́n dá wálẹ̀ wọ́n dá gbogbo building yẹn wọ́n dá wálẹ̀ nígbà tó dá wálẹ̀ tán wọ́n ti ní architect ìyẹn ó ti bá wọn sọ pé nǹkan báyìí la máa kọ́ síbí báyìí but tá a bá máa kọ́ nǹkan báyìí a máa upgrade nǹkan báyìí a máa upgrade nǹkan báyìí a máa upgrade nǹkan báyìí. In tí wọ́n ń ṣe nílẹ̀ Yorùbá lénìí ni pé à ń upgrade in tí kò ṣe upgrade wá àtàwọn ní Nàìjíríà. Màá sọ àlàyé fún yín gbogbo resources tí ọmọ Yorùbá nílé ní tí a fi lè sọ pé a lè fi upgrade ara wa through human capacity
through training, through technology, industry, road network, everything we can think of, ó wà lọ́wọ́ Nigeria, according to the fraudulent 1999 constitution. 1999 constitution ó gbé agbára lé ìjọba center lọ́wọ́ pé gọ́vnà yín nílẹ̀ Yorùbá kò kọ̀ lè pàgìrì kó lọ táàpù gas kó wá ní òun máa lọ wá investors wá kó wá lo gas inú bíbá ká fi tún ilẹ̀ Yorùbá ṣe. No, that gas belongs to everybody. Ó belongs sí ọ̀dọ̀ àwọn Igbo, ó belongs ọ̀dọ̀ Hausa, ó wá belongs sí gbogbo wọn. Ìyẹn ni northern rí tó ṣe ń kú tó ń bọ̀, tó bá tún ṣe díẹ̀ ní sí iná yẹn á tún kú. Ìdí tó ṣe ń kú ni pé a rí stable transformer tó lè mú ilẹ̀ Yorùbá dúró, nítorí pé wọ́n ń tàpẹ̀ ní bíbá, wọ́n ń tàpẹ̀ lọ́hùn. Bí wọ́n ṣe wá ń tàpẹ̀ káàkiri yẹn, ó wá ń fún àwa ní setback. Àwa bẹ̀rẹ̀ sí ń wá solution. Àwa rí ọ̀pọ̀lọpọ̀ professor tó jẹ́ kó wá jáde kó sọ pé a ti gbìyànjú lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ṣẹ̀rí pé iná yẹn tuntun lọ transformer Nàìjíríà ló ń ṣiṣẹ́ because gbogbo àjọ ń tàpẹ̀ ni, but tí bá fẹ́ kó padà àtúnṣe kéde àtúnjọwọ́ sókè májíkì bẹ́ẹ̀ nìyẹn. Àwa ń parọ́ fúnra wa. Ẹ jẹ́ ká mú lọ láti ẹ máa fún mi ní orúkọ gọ́vnà kọ̀ọ̀kan nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ní 1999. Ẹ jẹ́ ká lo Lagos State. Tinubu ló kọ́kọ́ ṣe Lagos State governor ní 1999. Okay. Kí ló dé tí after tí Tinubu ṣọdún mẹ́jọ tán tí kò lè stabilize the Lagos State to the standard to keep the well-being of the citizen? Even after 25 years, ó lè rìn káàkiri lẹ́kọ̀ọ́ nísìn kò yọbọ. You know why? There is so much insecurity. Nínú Lagos ni mo ń sọ yìí o. Mo ti lọ Ondo State, mo ti lọ Ekiti, because we have been given a false hope that we can renovate Lagos State while we remain Nigerians. Rather than pull out of Nigeria, then our share build the Lagos of our dream. Our sọ fún ẹ pé Lagos will work, but àwọn tó jẹ́ kó work lọ́mọ Igbo, because it is still the same transformer. Transformer tájọ ń lò yẹn ó ń affect gbogbo wa. And apart from the security, àwa rí identity crisis. Bí Lagos ṣe wà nísìn, we don't know who is who. Wọ́n máa ní Lagos has 20 million population. Then you ask yourself, mélòó gangan lọmọ Yorùbá tó wà nínú ẹ̀? How many people knows the numbers of ọmọ Yorùbá tó wà nínú Lagos? That means we have a state that is not working for you. Ó kàn ń pèrè lọ́mọ Yorùbá ni. Tó bá wá jẹ́ ọmọ Yorùbá tó jẹ́ Yorùbá ti Ọ̀ṣun state, Yorùbá ti Ekiti state, àti gbogbo ilẹ̀ Yorùbá tó ń gbé ní Lagos state, you are also affected. The question we should now put to the politician is, how soon do you want to build the Yoruba land of our dream? Ẹ jẹ́ ká bi wọ́n ká lè mọ how long la fi pẹ́ sínú Nigeria. Is it going to take them another 30 years? Is it going to take them another 20 years? Is it going to moki our great solution to this man to the time? Let me just push the program, because like I said, every little space we must educate ourselves. Now, Eshigoni, social welfare, economic identity crisis. But the major aspect of everything that we are dealing with is because nígbà tí mo ní a 45 million project was built, wọ́n lo iyẹ̀pẹ̀ tó wà níbẹ̀ tẹ́lẹ̀, because iyẹ̀pẹ̀ yẹn ó ti di kíni, ó ti di ntí ó máa ní conflict of interest. Ó máa ní conflict of interest. Wọ́n gbọ́dọ̀ lọ ra updated iyẹ̀pẹ̀. Wọ́n gbọ́dọ̀ lo proper wiring cable tó máa gbé iná láti transformer tó máa gbé wọnú building yẹn. And a lot of other things were built in that. Like I said, I'm not going to give you intention in a building yẹn gangan.
But think about it. Why would they want to break down a whole building and build a new one at 45 million pounds sterling? It's because one need there for a purpose and the service into face serve for the public and the private sector. Now, do you ever think that Yoruba land will be built for me to have a proper and standard life, and you and me? Because the current Southwest that is under Nigeria today, it is not going forward. It is already going backwards. They can give you all kind of figures. As long as it is still under the Nigeria, the hope will continue to diminish. The future continue to be dragged back. Now, what can be the benefit if we bring everything down? The benefit is that Alowa, Larawa, within and outside, that can now redesign Yoruba land for us. Because the current design of Yoruba right now is the one that the British created. And British more created that particular one so that kò ní ṣiṣẹ́ fún àwa, kò ní ṣiṣẹ́ fún ìran tó ń bọ̀. When we now have a new architect ló máa wá ní, when we have a Yoruba country, a fẹ́ gbọ́ English kankan ní classroom, we are going to use Yoruba. Abiodun Ogunmola, Moki brother mi Adebayo Kiki àti gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa. The first thing that we would do is that Moki bàbá mi Abubakar Alade, a máa kọ́kọ́ ṣe kíni, a máa kọ́kọ́ stop English òfò, because English is not our language. Ara transformer problem tá à ń face lẹ́ni nìyẹn. Ṣé wàá mọ̀ pé why táwa ń sọ English tó bá dé north, èmi ò débẹ̀ rí, but in tán sọ fún wa àwọn tó ti gbé níbẹ̀, ṣé English ló fi ń communicate ní north? Mo kí bàbá mi Simon Adebisi, mo ní ṣé English language ni wọ́n fi ń bára wọn sọ̀rọ̀ nílẹ̀ Haúsá? Ṣé tí bá lọ Kánò nísìn, tí bá wọnú bank, ṣé English ló máa fi bá mi sọ̀rọ̀ àbí èdè Haúsá? Wá lo èdè Haúsá fi bá mi sọ̀rọ̀. That means pé ní Southwest nìkan ara transformer problem tá à ń face nìyẹn o. Because for every time tí náà yẹn bá ti cut out, that is the reason why we gotta get the hell out of Nigeria. Because the more tá bá jókòó sínú ẹ̀, the more the problem we will face. Why then làwa ṣe wá ń fi English la fi ń deceive ara wa? Why tó jẹ́ pé English, mo kí brother mi Ayuba, why then tó jẹ́ pé wọ́n wá force English má wà lára? Lóòótọ́ ó pé wa, because irú àwa tá a jáde a rò pé English yẹn máa help wa. Ìgbà tí mo wá dé UK, mo wá realize pé àṣé English language tí mo ṣe ní Nigeria, àṣé kò tẹ̀ ní value ní bíbá. Màá ṣàlàyé fún ẹ. Do you know that every Nigerians tó bá máa gba British passport nílùú yìí, tó o bá ṣe degree pé o lọ sí university again, o máa wá lọ ṣe tó ń pè ní English test. Oh my God. Gẹ̀ẹ́sì kárí láyé. That shows that gbogbo English tí mo kọ́ ní secondary school, ó wà invalid. British government, let me put it that way. British government wants sọ fún mi pé for me to be accepted within the country, to neutralize and get a British passport, màá lọ ṣe tó ń pè ní life in UK exam. Màá lọ ṣe English, because wọ́n fẹ́ confirm a Commonwealth citizen tí wọ́n colonize, tí wọ́n amalgamate, tó kó lẹ́rú fún 500 years plus. Wọ́n tó fẹ́ jẹ́ kémi lọ ṣe English. That means pé English tí gbogbo yín kọ́ ní Nàìjíríà yẹn bàbá 419 ni. Kódà wọ́n tún ṣe fún mi ní update pé even it applies to getting a license to drive cabs. Mo rántí nígbà tí mo ṣe Uber,
I remember. I think so. Yeah, I think I remember. Now, what was the essence of saying that Nigeria is an English country? You can see that we have been scammed for a very long time. But ẹ má blame ara yín. Ẹ má blame anybody. Ẹ bá wa share program yìí. Mo kí gbogbo ẹ̀yin followers wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú àdúrótì. Ẹ̀yin kò bá wa gbọ́wọ́lé share button. Má worry pé tó bá share lọ sínú church group ẹ, wá ní kí lẹ gbé wáyé. Wàá kọ́ sọ pé lórí ọ̀rọ̀ Yorùbá country là ń sọ̀rọ̀. We are told to go and study English, but that English is as useless for the British passport application. Tí bá argue pẹ̀lú Home Office pé I don't want to go and do English. I am from an English-speaking country. Ẹ mọ̀ tó máa sọ fún mi? Wọ́n ní àwọn accepted. Ntọ́ máa sọ ni wọ́n ní àwọn ṣe kí ni àwọn accepting that English from Nigeria. Now the question is, why are we forced? Are we ready? I booked the car and I'll come. All right. Why are we forced to speak in English? Mo mú yẹn sí ẹjú lọ fi yẹn ká máa fi ṣe tàtú máa fi pàdé. Kí ló dé tó wá force gbogbo wa pé ká lọ kọ́ English nígbà tí wọ́n mọ̀ pé tá bá dé ìlú yìí kò ní wà value. So that means pé English yẹn Nigeria nìkan ló ti value, kò value ní UK. That is a fraud, and that is the reason why we must retain our own true identity. Yoruba nation, no going back. Ní ṣe lásán Adélé lérí mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Koikimedia, bringing the world closer to your doorstep. Ẹ rántí summary 45 million project. Wọ́n dá gbogbo ẹ̀ wò, wọ́n kọ̀ mí. Ṣé ká dá gbogbo Nàìjíríà wò, ká build a new Yoruba country, or ká renovate ẹ̀? Ẹ kọ sínú comment section. Àtújọ pàdé. Bye for now.